Latin. I'm the national president of FAMPAN. I want to crave the indulgence of our fans to always take things easy with us. Most of these people that are fighting, that are attacking themselves on social media, some of them are even not our members. For you to just start attacking us as an association that we didn't do anything, they are fighting, they are attacking themselves, you have to take things easy with us, investigate first. These people, yes, they are practicing artists. Are they members of FAMPAN? Most of them are not. So there's little we can do as an elder, as a practitioner, we are trying our best to sort some things out. But there's little we can do to intervene in an issue that involves non-members. Please always try as much as possible to find out the real fact if these people, I mean these actors, actress or actors, are real member of FAMPA or are real member of our association. Most of them are not even members. But as an elder, as an association, as a practitioner, as a leader in the industry, we always try our best to find lasting solution to this attack on the social media. I beg you all, I pray for your indulgence to please be patient. Very, very soon, all this issue will be finally resolved. Once again, I thank you all for your understanding. Bọ́lájí Awúṣọlú kọ́ mi, ààrẹ ẹgbẹ́ FAMPAN lápapọ̀, ó fẹ́ fi àsìkò yìí bẹ̀rẹ̀ ilé jọ̀ọ́ tí wọ́n alábàáṣẹlẹ̀ láàrin àwọn òṣèré wa, àbí ẹrí nǹkan tó kù díẹ̀ káàtó, kẹ́ tó máa bú wa, kẹ́ tó máa ṣépè fún wa pé ààrí nǹkan ṣe sí àgbàyà ni wá, àkànlájúlẹ̀ ni. Ẹ kọ́kọ́ béèrè ná pé ẹ jọ̀ọ́ àwọn tí wọ́n ń jà yẹn sọ́mọ ẹgbẹ́ FAMPAN ni. Ẹgbẹ́ pọ̀ káàkiri, FAMPAN lẹgbẹ́ tiwa. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn gan kì í ṣe ọmọ ẹgbẹ́ yẹn ó lójú ń ta lè dá sí a lè dá sí gẹ́gẹ́ bí àgbàlagbà òṣèré ká pè wọ́n ṣùgbọ́n tí wọ́n láwọn òfin ṣọmọ ẹgbẹ́ wa wọn ò gbọ́ kí lẹ́rù pa lè ṣe à ń gbìyànjú agbára wa gẹ́gẹ́ bí àgbàlagbà gẹ́gẹ́ bí ààrẹ gẹ́gẹ́ bí bàbá nínú ẹgbẹ́ òṣèré láti yanjú àwọn wàhálà tó máa ń wà lórí social media ṣùgbọ́n ẹ má rò wípé àkàndákẹ́ àṣẹ kankan ọmọ ẹgbẹ́ wa nìkan la lè pàṣẹ fún ẹni tí ò bá ń ṣọmọ ẹgbẹ́ wa olójú àṣẹ tá a lè pa fún a kàn lè parọ́ wa fún ni. Mo bẹ̀ yín lọ́pọ̀lọpọ̀ tí ẹ bá ti rí nǹkan kó tó di pẹ́ bu wa ẹ̀ ń ṣépè ẹ máa bọ̀ lọ́ wa pé nǹkan tí ó ṣẹlẹ̀ báwo ló ṣe rí àní máa ṣàlàyé fún yín. Lágbára ọlọ́run ojú òní tì í à ń gbé ìgbésẹ̀ tó lágbára láti yan gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ni wúlò àwọn wàhálà yẹn mọ́ ṣùgbọ́n ẹ fi sọ́kàn wí pé gbogbo òṣèré kọ́ lọmọ ẹgbẹ́ wa o olójú àṣetà lè pa lórí ẹ tí ò gbà kí n ṣe ọmọ ẹgbẹ́ wa ojú òní tì í.